mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi mo kí wá pé akúbójú ọjọ́ ṣe rí èmi náà ni olólùfẹ́ yín very dark lady ayé ọpẹ́yọ Dr. Zabby olórúkọ púpọ̀. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní. Èmi náà fi ojú mi kòrókòró mo fi rí nǹkan tí arákùnrin yìí bàbá wa olóríire yìí mo fi rí nǹkan tó sọ ní ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni mo wà ní Ògbómọ̀ṣọ́ ní March/April 2026 this year. Gbogbo nǹkan tí bàbá yìí sọ èmi náà béèrè lọ́wọ́ sísítà mi kan tí a jọ lọ sí ọjà tó wà ní ẹ̀gbẹ́ palace. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bóyá ẹ̀yin náà ti rí, bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti ṣe alábàápàdé irú ẹ̀ wípé ó ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí n lọ gbé wá ká wá wo àti nǹkan táwa náà ti ń sọ láti bí ọdún 6 àti nǹkan tí MS bàbá àti gbogbo àwa tíìmù tá a tún sọ ní lọ́wọ́lọ́wọ́ yìí kí ló fi yàtọ̀. Èyí tó jù ń bẹ̀ ni wípé kóníkálukú kó lọ nílò ẹ̀. Kódà gan pàápàá gan ọmọ Haúsá gan òun náà bọ́ síta gan ó lọ ń fi ìhà ń jẹ àwọn. Kò sí nǹkan tá a lè ṣe bí òun ṣe wípé kóníkálukú kó lọ ń lọ. Ẹ bá mi pín, ẹ bá mi share, ẹ bá mi fi comment tì í sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí mi ò tiẹ̀ tí ì sọ fún tẹ́tí ń bá wa like. Ẹ ṣé gan ni. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti tẹ subscribe button so that anytime tá a bá ń ṣe program ẹ lè máa ṣe alábàápàdé ẹ̀. Ẹ jẹ́ kí a sáré lọ lóní pápápá. Let's go there. Àdúrà kan ló lè ṣe o. A gbọ́dọ̀ múra gidi gan yín. Prayer has nothing to do with warfare. I am a soldier. I served 35 years. Síbẹ̀ lẹ́tọ̀ wa máa gbàdúrà. Abẹ́ lo ìbọn yẹn dáadáa tó pé ìbọn yẹn gẹ́gẹ́ tó bá dé stage kan tó bá gbóná tán ẹ fi tó wẹ̀ sínú omi ẹ mọ̀ fi gbàgbọ́n mú ọlọ́mọdé arógun o. Sẹ́rí nǹkan kan wà tá a ti ṣe mistake l'Ógbómọ̀ṣọ́ yìí. Sẹ́rí a ti gba Fúlàní láàyè jù. We are sitting on a keg of a gunpowder. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ disappoint me o personally because wọn ṣe tó yẹ wọn ṣe. Ẹ jẹ́ ká fi bíbélì sẹ́gbẹ̀ kan ká fi religion sẹ́gbẹ̀ kan. Let's forget about religion now. Kágbẹ́ ìsìn sẹ́gbẹ̀ kan ká wá mójútó ara wa láti mú kí ìlú yìí kó dúró. Tó dájà ò ní gbójúgbójú ó sọ lé méjì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí dáadáa tó. Sẹ́rí wọ́n ní agbára débi wípé kìí àdúrà nìkan láàmú àgbà l'Ógbómọ̀ṣọ́. A gbọ́dọ̀ dira ogun. I think like a criminal too because I am a criminologist. Ṣé wọ́n tó lọ sóòrù yẹn mo fẹ́ rọ̀ wọ́n kí wọ́n fi sóòrù yẹn sílẹ̀ náà ó lè má yé wọn débẹ̀. Sẹ́rí war tó difficult láyé ó ní gorilla war èyàn wa gbádá ó dẹ̀ ní AK-47. dé wọn á tún wá rọ̀jọba gbogbo àwọn kọ́pàsì wa yẹn Israẹli kò sẹ́ni tí ò lè yìnbọn kò sọmọ Israẹli kan tí ò mọ̀ bá yìn. pẹ̀lú bó ti ṣẹlẹ̀ nílùú síbò lẹ́yìn balógun ìlú wà báyìí. ṣe rí ọ̀rọ̀ ìlú ní ìsinsìnyí àpẹẹrẹ láyé john ọba ní máa ń sígun fún balógun nígbà wáṣẹ̀ ṣùgbọ́n ayé ti yàtọ̀ we are talking of advanced technology. ṣe rí tá bá fẹ́ sọ̀rọ̀ ààbò ètò ààbò kò sí bá a ṣe ní sọ̀rọ̀ ìjọba àtàwọn tó wà ń bẹ̀. ṣe rí wọ́n ń pe ìpínlẹ̀ Ọ̀yọ́ ní security vote tí wọ́n fún wa pé ká máa fi ṣe ààbò nílùú ní ìbárọ̀ wa ká bẹ gómìnà wa ibo ni wọ́n ná security vote wá sí. tẹ́ ẹ bá gbàgbé ní July 25 last year wọ́n láwọn fi 7.7 billion wọ́n fi ra surveillance drone tá a bá ní problem wa ò ní pọ̀ ó kọ́ fún Ọ̀yọ́ state tó dájà ò ní gbójúgbójú kó sọ lé méjì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí dáadáa tó sẹ́rí kèsì federal government kan la gbọ́dọ̀ rely lé lórí yẹ ká mú báyìí sẹ́rí oríire local government for example it's an insult kó yẹ pé police station yọ̀kan ló máa wà ń bẹ̀ come what may that place deserve not less than 4 police station kẹwàá tún fún wọn ní èròjà tí wọ́n fi máa jà human resources pé ọlọ́pàá 10 15 40 kò tó ná ní human resources tó wà lórí rẹ̀ ẹ̀ẹ́kejì wọ́n fi owó dùn wọ́n fún wọn ní ẹ̀rọ ìjà ìmúniságbára sẹ́rí for you to fight crime anywhere in the world we are talking of advanced technology you cannot rely on human being to solve most of the terrorism attack it has to be something like robots for example surveillance ó máa gẹ́ẹ̀tì ibi tí wọ́n wà sẹ́rí ọ̀nà pọ̀ tá a fi lè gẹ́ẹ̀tì àwọn ará bíi sẹ́rí nǹkan kan wà tá a ti ṣe mistake l'Ógbómọ̀ṣọ́ yìí mo fẹ́ rọ ìlú yìí ni o ẹ má bínú sí ní tí mo fẹ́ sọ yìí o sẹ́rí àti gba Fúlàní láàyè jù tẹ bá débi kan tẹ bá ń ti ọ̀dọ̀ Àgàmbàrí bọ̀ tẹ débi gbọ́n tẹ ti ń gba táàkì yẹn tẹ ti máa ń gbowó tíjọba gbé wọn bẹ̀ yẹn ilé kan wà ń bẹ̀ tẹ́ ẹ̀rẹ́ àwọn ọmọ Fúlàní tí wọ́n jọ ọmọ ọdún 12 sí 15 16 17 wọ́n dá wọn jọ sínú ilé yẹn wọ́n fẹ́ tó 40 sí 60 kí ni wọ́n ń ṣe ń bẹ̀ ìkíní nù sẹ́rí Fúlàní àti fààyè gbà wọ́n mo sọ́ọ̀dì láti sọ ilé ibi tí wọ́n ń pè ní yànyàn lónìí gbogbo wa ni wọ́n gbowó lọ́wọ́ wa tá ara lẹ̀ yẹn tó fi dẹ́yìn pàápàá bàbá kábíyèsí lánàá kọ́lọ́hún fọ̀nù kẹ́ wọn kọ́lọ́hún sì dáríjì wọn tó bá dàbí ẹ̀ṣẹ̀ torí pé wọ́n fún wọn bẹ̀ yẹn wọ́n wá sọ fáwọn Fúlàní yẹn wípé ẹ má kọ́ permanent structure síbẹ̀ o nǹkan tẹ́ ẹ lé bì wò kíákíá ní kẹ́kọ́ o wọ́n ti ń kọ́ permanent wọ́n àtàwọn fowó ralẹ̀ ká sọ wọ́n fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí báyà kálá ò tó débẹ̀ ni o àrílẹ̀ wa gbà sáwà lọ kó gbóngbó lọ́mọ báwọn Fúlàní jà ni àwa gan fìyà jẹra wa l'Ógbómọ̀ṣọ́ àti fún wọn ní àyè jù. Mo fẹ́ kẹ́ tẹ́tí sí fọ́nrán yìí kẹ́ gbọ́ nǹkan tí ọba Ìwó
of Iwo Land, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí. Mo fẹ́ kí gbọ́n nǹkan tí bàbá sọ ń bẹ̀. Ẹ mọ ìlú mi, bàbá yín, gbogbo ẹ̀ ibi ni ẹ fi yín sí. So wọ́n fọwọ́ wá ní ilé yín sí. Tí mo lé yín ẹ padà wá. Bí mo máa tẹ̀ ẹ̀fẹ́ lé yín. Mo lè fẹ́ lọ. Bóyá àwọn èèyàn ọmọ tán àwọn Fúlàní tí ẹ wà nílẹ̀ ẹ̀ ti à. Àwọn èèyàn ọmọ tán ọmọ ìlú ìlú. Ẹ má ṣe ibi sí ìlú. Ìwọ ló Ó ṣe iná káyọ̀fì àbí? Ó fi ṣe ní káyọ̀fì. Yẹ́ ìbẹ̀lẹ̀. bàbá gbogbo ẹ̀ ibi ni ẹ fi yín sí. Bí Àfọ̀njá ṣe bẹ̀rẹ̀ ojú báyìí lọ, bí Àfọ̀njá ṣe bẹ̀rẹ̀ tó ta ilẹ̀ Ìlọrin, tí ó ta gbogbo kingdom ẹ̀ tó ta fún Álímì. Bóyá àwọn èèyàn ọmọ tán àwọn Fúlàní tí ẹ wà nílẹ̀ ẹ̀ ti à. Eléyìí jẹ́ disappointment, ó jẹ́ ìjábọ̀ pátápátá pé a lè rí ọba Yorùbá kan tó lè jáde kó máa sọ ọ̀rọ̀ yìí. Ìwọ ni ọ àti nígbà mo dáko ọmọ Fúlàní ọmọ ìlú ni ọ. Ọmọ wo ni wọ́n? Ìjẹ́ ó ṣeé ṣe kí ọmọ Yorùbá kankan ó wà nílẹ̀ Sókótó àbí ilẹ̀ Sàǹfàrà àbí Bauchi níbi táwọn Fúlàní wà tó jẹ́ ilẹ̀ tiwọn, kí ẹ̀mí àwọn wá pé ọmọ Yorùbá jọ kó máa jẹ́ kó yé wọn wípé Fúlàní ni wọ́n. Has it ever happened before that any Yoruba person has been identified in the Fulani land as a Fulani person? Mi rò pé ó ti ṣẹlẹ̀ rí. Tá a bá rí ibi tó ti ṣẹlẹ̀ rí ẹjọ́, lẹ́yìn máa tètè bá lè fi fọ́nrán ẹ̀ àbí picture àwòrán ẹ̀ kẹ́ fi sínú comment section fún mi kí n rí. Báyìí mi ṣe bẹ̀rẹ̀ ojú báyìí lọ tó fi ta Ìlọrin tó fi di pé lọ́jọ́ tèmi yìí Yorùbá ò lẹ́nu ní Ìlọrin mọ́. Fúlàní kò máa ṣe nẹnu fún ejò ni wọn Fúlàní, ìhun nẹnu fún wọn Fúlàní. Ìgbà tí wọ́n máa padà wá tó máa strike, kódà pàápàá ìwọ tó ń nu ẹnu fún wọn yẹn gangan ìwọ náà máa kọ́kọ́ strike, ìwọ náà máa kọ́kọ́ ṣe ní jàǹbá. Ìwọ tó ń nu ẹnu fún Fúlàní yẹn, Fúlàní náà sọ pé ọmọ ọlẹ̀ yìí ni wọ́n Fúlàní. Ó mà ṣe o, ọmọ Yorùbá a ti ń sùn, we sleeping big time. Sẹ́rí wọ́n ní Fúlàní bímọ lẹ̀ ó bí oró kò sí yàtọ̀ nù wọn àwọn ọmọ yẹn ti mọ gbogbo nù gbósẹ̀ pẹ́sẹ́ làwọn máa ń rìn kiri kò sí tí wọ́n mọ́. Sẹ́rí and one of the weapons of terrorists is rumour. Ẹnìkan kan jókòó síbi kan láyé social media wọ́n jẹ́ kó go viral fake news. Our Nigerians, I'm sorry to say, we are very gullible. We are gullible people because sẹ́rí fake news yẹn gbogbo báńkì sí one close. Mo ń bọ̀ látẹ̀kọ́ wọ́n ní gbọ́dọ̀ gbà sẹ́yìn o mo ní wáyé ní gbà sẹ́yìn bó mo fẹ́ gbà. You don't die before your death. Cowards will always die before their death. Èyàn gbọ́dọ̀ kú kó tó di kọjá. Sẹ́ra Ògbómọ̀ṣọ́ gangan kíkanjú la mọ̀ wá sí ìgbà wọn jẹ́ sí ọmọ tó wà ń ta ní sáwọn ní challenges wa. A gbọ́dọ̀ múra. A country that wants peace must prepare for war. Ẹ jẹ́ àmúra dáadáa. Sẹ́rí wo bá ṣe ń dara wa láàmú tíjọba bá fún wa lé agbára gbogbo àwọn tá à ń sọ ẹ̀ ẹ̀ mọ̀ delete wọn ni. Ẹ mọ̀ delete wọn ni. Tẹ́ bá ń kó wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá sẹ́rí judgement. We are talking of justice in Nigeria. A ní láti reorganize justice wa. Our judicial system is awkward. Àwọn àgbàlẹ̀ Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. How many times ni wọ́n ti mú àwọn terrorists àwọn kidnappers àti bandits ní south west káàkiri tẹ́ ń fáwọn lé ọlọ́pàá lọ́wọ́ tó dẹ̀ tún jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn á ní order from above pé kẹ́ ẹ fi wọ́n sílẹ̀. Ó ṣẹlẹ̀ ní Ìbàdàn how many weeks ago táwọn èèyàn ṣe protest. Èèyàn dẹ̀rò wípé ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n tí ìjẹ́ka pé àgbà ní wèrè. Mo tún wá ń rí ní ìsìn pé wọ́n mú àwọn ọmọ Fúlàní pẹ̀lú ìbọn ní Èkìtì Ifẹ̀. The only thing ta tún lè ṣe ni wípé ká máa gbé kámẹ́rà ká máa sẹ́ẹ̀tì kámẹ́rà. Kí ni nǹkan tó ń ṣe wá gan nílẹ̀ Yorùbá ẹ̀ náà? Àwọn Fúlàní ń gbé àwọn èèyàn wọ́n á ti pa wọ́n tán wọ́n á dú wọn lọ́rùn nínú igbó. Tí ìjọba dẹ̀ lọ́wọ́ sí ẹ̀yìn á wá mú wọn tán kámẹ́rà lẹ́ máa sẹ́ẹ̀tì. Ẹjọ́ náà sórí tèmi nìkan ni ò pé ni àbí nǹkan tí mò ń rò ṣé ẹ̀yin ò rò ni. Kí ni reason ta ṣe gbúdọ̀ máa sẹ́ẹ̀tì kámẹ́rà fáwọn olórí burúkú yìí? Kí ni reason ta ṣe gbúdọ̀ máa sẹ́ẹ̀tì kámẹ́rà ká máa ṣọ́ ẹ̀ pé a ti mú wọn when we know the right thing to do? This government tó wà lóde wọ́n ti ká àwọn ọlọ́pàá gan lọ́wọ́ kò. Àwọn ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́ àwọn ọ̀gá ti ká wọn lọ́wọ́ kò. Àwọn sójà tó fẹ́ ṣiṣẹ́ àwọn ọ̀gá ti ká wọn lọ́wọ́ kò. Ẹja mi ti ń bá parọ́. Ẹ máa wá mú wọn tán ẹ máa wá sẹ́ẹ̀tì kámẹ́rà ẹ lẹ́ ń fa wọn lé ọlọ́pàá lọ́wọ́ tọ́lọ́pàá bá gba order from above lóòótọ́ lọ́wọ́ àwọn Fúlàní wèrè tó ń ṣekú pa wáyé wọn ò ní option wọn gbúdọ̀ fi wọ́n sílẹ̀ ni. So why are we setting camera?
ṣé nǹkan ń ṣẹlẹ̀ Yorùbá ni? ṣé àṣàsí gan ló pọ̀ tó báyìí àbí nǹkan mọ̀ ti ṣe wá ẹgbà mi? These are the people tó yẹ pé nínú gbọ́nbẹ̀ wọ́n fipá bá wọn ọmọ wa lò, wọ́n fipá bá wọn ìyá wa lò. Ẹ̀yìn á wá mú wọn, ẹ máa wá sẹ́ẹ̀tì kámẹ́rà. The only time tẹ́ máa rí tán bá pọ̀sì ní tán bá fẹ́ ṣe sample eléyìí tán bá bẹ́ lọ́rùn ọ̀tán ń dú lọ́rùn. Àwọn yòókù tí wọ́n ń ṣe organ harvesting fún ti as aided by evil international organization mò ń sọ ni. Wọn ò pọ̀sì kámẹ́rà fún yẹn náà. Nígbà tí Bill Gates wá bá wọn doctors sọ̀rọ̀ pé kí wọ́n máa harvest orí àbí kí ni doctor yẹn sọ nínú interview yẹn. Ṣé wọ́n gbé káàkiri until ìgbà tí doctor yẹn tó wá sọ̀rọ̀? bá kó wọn lọ gan wọn ó tún bọ́m̀bẹ̀ technicalities ni so ẹ jẹ́ kí àwọn Ògbómọ̀ṣọ́ gan kásìra wa lóṣooṣù ọwọ́ èmi ò gbà pé nìkan jọ nìkan lọ nílùú yìí o èmi kan náà là ní o èmi tó wà láàlẹ́ ìwọ Tolú Ikúṣàgbà kò yàtọ̀ sí tèmi o àbí ààrẹ ẹ̀mí yẹn ò yàtọ̀ ẹyọ kan náà ni jẹ́ ká wá múra wa lóṣooṣù ọwọ́ ká ṣèlú yìí dáadáa ṣe rí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí tí wọ́n bá ń gbọ́ mi inú mi ó dùn lórí ètò ààbò wọn sí dáadáa tó federal government ṣe kíní kan wọ́n pè ní initiative láti protect secondary school primary school gbogbo ẹ̀ gẹ́gẹ́ fún lápẹẹrẹ iléèwé Adéníyàn Memorial Grammar School ni mo ti jáde 001 ní admission number ní 1978 àwa la ṣe fẹ́ǹsì fún tẹ́ bá débẹ̀ lónìí mo ṣe sọ àwa la ṣe fẹ́ǹsì fún ara wa owó oògùn ju àwa tá a kọ́wé jáde ni ìjọba ìfún wọn kọ́bọ̀ lẹ́yìn kí wọ́n sanwó oṣù àwọn òṣìṣẹ́ àwa la tún kíláàsì ṣe àwa la ṣe fẹ́ǹsì sẹ́ẹ̀dì gbogbo secondary school àti primary school tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ tí àbúrò wa tó wà ní Ìbàdàn tó jẹ́ excellence tó fẹ́ ṣàánú wa kan fẹ́ǹsì gbogbo ẹ̀ round owó àwọn náà wọ́n kúkú ṣe gbogbo contract tí wọ́n àwọ́dù ṣèbí engineer ni wọ́n àwọn náà wọ́n ń ṣe kán sì bá wa ṣe kán bá wa ṣe I need the security you must protect your children wọ́n gànà ó ń fo fẹ́ǹsì wọlé ó ń fo fẹ́ǹsì jáde ó máa jẹ́ kí crime rate kó reduce ìdí ni wípé kó tó sá lọ at least wọ́n ti mú kan balẹ̀ wọ́n mú méjì balẹ̀ ṣùgbọ́n bí tó kàn free bí orí fídì náà kàn wọlé náà kàn jáde then àwa máa ń bẹ̀rù tọ̀ lẹ́yìn bò fi yàtọ̀ sí wa a máa ń bẹ̀rù kó yẹ ká lójú l'Ógbómọ̀ṣọ́ bàtà wà ń grow up ṣé báwọn bàbá wa máa ń wọlé wọ́n sì lógun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ àti ní challenges nílùú ẹmọ challenges I'm sorry to say this too I don't want to be immodest religion ti gba agbára lọ́wọ́ wa àwọn people yẹn wá wọn ní agbára tiwa nù pé Bíbélì nìkan ni ká máa gbé lọ àwọn làbíkù yẹn. I don't want to discuss religion àwọn òyìnbó gbé ẹ̀sìn wa wọ́n ní ká gba gbogbo agbára wa nù Israel náà ṣe lágbára tó àwọn náà ibẹ̀ náà ti gbé Bíbélì wa even the Bible favour the Jews more than us sẹ́ẹ̀rì wọ́n ní agbára débi wípé kìsì àdúrà nìkan láàmú àgbà l'Ógbómọ̀ṣọ́ agbọ́dọ̀ dira ogun ẹ̀rí pé nígbà táwọn ọmọ Israẹli jáde tí ogun wọn jáde lọ tán sẹ́yìn pé ọ̀tá gbẹ̀yìn wa náà fi pé kíní kan nínú àmì line guard tàbá wa quarters wa kan gbọ́dọ̀ wà ní duty na wa quarters our women must be protected. This is a message to the citizens of Lagos State. Fellow Lagosians, Lagos State has long stood as a symbol of unity, diversity, and progress in Nigeria. Our strength lies in our ability to accommodate people of different cultures, beliefs, and backgrounds while working together for the common good. Recently, there has been growing public discussion about the inclusion of Islamic law as a course of study within the Faculty of Law at Lagos State University. This development has raised important questions among citizens about the role and relevance of such legal studies in a state that operates under a secular legal framework. It is important to approach this issue thoughtfully and with clarity. Universities are traditionally spaces for broad academic inquiry where different legal systems such as customary law, international law, and religious law may be studied for knowledge, comparative understanding, and professional versatility. The study of Islamic law, like other legal traditions, may therefore be seen as part of a comprehensive legal education rather than a direct reflection of state policy. However, as concerned citizens, it is also appropriate to ask questions about how academic programs align with the practical needs and legal structure of Lagos State. We must ensure that our educational institutions continue to prioritize knowledge and skills that directly contribute to the development, governance, and legal framework of our state. At the same time, we must reaffirm our commitment to fairness, balance, and constitutional principles, especially in areas such as judicial appointments and legal practice.
The integrity of our legal system depends on impartiality, professionalism, and adherence to the law that governs Lagos State and the Federal Republic of Nigeria. Let us engage in this conversation responsibly, seeking transparency, accountability, and clarity from relevant authorities, while preserving the unity and mutual respect that define Lagos. Lagos belongs to all of us. Its future depends on our ability to think critically, speak responsibly, and act in the best interest of every citizen. Thank you. Bye. Ojú wo lẹ fi rí sí? Báwo ló ṣe yé yín sí pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yìí sọ? Gbogbo ilẹ̀ kóòtù òjìrè nírú nǹkan báyìí ló ti ń ṣẹlẹ̀. Tí àwọn èèyàn púpọ̀ gan sọ wípé ṣé a fẹ́ dá President Bola Ahmed Tinubu lẹ́bi ni? Bẹ́ẹ̀ náà ni bàbá Búbù bí ó bá tiẹ̀ ń ṣe bàbá Búbù wípé òun fi owó sílẹ̀ fún àwọn tí ẹ̀ ń sọ yìí. Bẹ́ẹ̀ náà ni bàbá Bola Ahmed Tinubu. Ẹ wo gbogbo nǹkan tí bàbá yìí tó kà sílẹ̀ tó yẹ kán ṣe sí ìlú. Ibo ni owó gangan? Ibo ló wà? Ibo ló ń kówó sí? Ẹ jẹ́ ká kọ́kọ́ mójútó ilé wa ná. Ẹ jẹ́ kí wá lọ gbé nǹkan tí bàbá wa yìí náà, àbúrò wa, ọmọ wa yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ lórí àwọn ọba. Mo mọ̀ wípé bàbá Awólọ́wọ̀ ti ní fúnra ara wa la máa gbèjà ara wa. Let's go. Ẹ jẹ́ kí n wá lọ gbé wá. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ má gbàgbé láti bá wa share. Let's go there. Jálà fífa àbọ̀jà láì ní àṣẹ kó tó fèsì ẹ̀ kó tó kú sójú ogun lọ́rí. Ẹ̀kọ́ tóbi olórí burúkú kọrùn ọrùn yín wé ẹ̀kọ́ ń gbádùn. Tó bá ti pé politics ìgbà ẹ lọ fẹ́ rí yín. Tó bá ti pé Aláàfin òkín Ààrẹ Kakanfò kò kí respect ọba ibẹ̀ ló ti fẹ́ rí yín kẹfẹ́ wú. Kò ní dá fún yín ẹ̀yin bàbá olórí burúkú tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Táwọn Fúlàní bá lè fi gbalẹ̀ wa successfully. Táwọn Fúlàní ìwọlé. Tó pé kí ni àti ní bandit lájà gbọ́dọ̀ ní bandit lágége ẹ̀yin olórí burúkú àgbàyà òfò yìí torí pé owó tẹ́ fẹ́ gbà nítorí ẹ fẹ́ gun escalade ẹ fẹ́ ṣọ́ epo ṣáà ẹnu Kakanfò ń ṣọ́ epo Ààrẹ Kakanfò ṣọ́ ó máa ń ṣọ́ epo ẹ báyọ̀ OPC yẹn jẹ́ ẹ báyọ̀ kiri yẹn jẹ́ ẹ lọ wo àwọn APC wọ́n dẹ̀gbọ́n àdúgbò òṣìkàlẹ̀ sádùúgbò they cannot do anything for themselves. Sunday Igboho mo ń bẹ̀ yín for the last time ẹ jọ sá ẹ jọ mo ń bẹ̀ yín torí mo nífẹ̀ẹ́ yín gan gbogbo kí ni tẹ́ máa ń sọ ẹ máa sọ pé tíjọba bá lè fún wa láàyè àwa ò fẹ́ àyè ìjọba mọ́ àfẹ́ àyè ìjọba mọ́ báyìí kò ní dá fún ìjọba kò ní dá fún gbogbo yín níbi tẹ́ ti tìwádé yìí àgàgà yìí olórí burúkú àtẹ̀yọ̀ bò fò tá nílẹ̀ yóò báyìí ṣọ́balẹ̀ yìí àtẹ̀yìn ya wa ẹ̀kọ́ stupid ẹ̀yìn ya tẹ́ pé ní gbogbo tọ́ta kà tàfi ń wú pé Yorùbá ni wá gbogbo tọ́ta kà báwo obìnrin ṣe tó ṣe já ìwòwò tó bọ́ sí ìwò lórí protest pèsè àwa ò fẹ́ wa àdẹ fẹ́ nìyẹn táwọn ìyá wa ṣe ẹ wà obìnrin ìdá ọmọ ẹ aka ìtàn ọ̀rọ̀pọ̀ tọ́ níyàn obìnrin ọba Aláàfin aka ìtàn anífọ́tò aníwúrà gbogbo olórí burúkú ẹ̀yà ta ní lẹ́yìn kẹtù lọ gbà 4 drinker of rice pẹ̀lú 2000 gbogbo ìyá tó bá tútù lọ gba 2000 gbogbo ọmọ tó bá bí òní ṣoríire gbogbo ìyá tó bá tún lọ gba 1000 pẹ̀lú PVC tẹ́lọ́ tó lọ́ fúlẹ́dì àti coke kọ́ ẹ̀ ní ṣoríire gbogbo ọmọ tẹ́ bá bí máa ṣorí burúkú ni tó bẹ́ kí ni ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ padà lọ gba 2000 ilẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ bá tún lọ gbàdúrà kọ́ ọmọ ṣoríire wàhálà ṣe ti fi 2000 naira tẹ́ gbà ẹ̀ ti fi bọ̀ ògùn ọmọ ọlọ́mọ jẹ́ tó pé kí ni ẹ̀yà tẹ́ lọ sásàlátù yìí ẹ̀ náà lẹ́ tún lọ gba PVC torí 2000 naira tẹ́ lọ́tò torí pé ìbò tẹ́ bá tún dọ̀wọ̀ ẹ̀ lè bá wa dọ̀wọ̀ mọ̀ kò sí ẹ̀ mọ́ o Ààrẹ Kakanfò ẹ̀ ní ṣoríire bàbá olórí burúkú nìyí ok nǹkan tẹ̀ ìwà tẹ̀ ń hùn sí kò yàtọ̀ sí pé àwọn Ààrẹ Kakanfò ta nílẹ̀ Yorùbá látijọ́ àwọn lọ ṣiṣẹ́ ẹ̀yin fẹ́ máa jẹ gbádùn kò ní bá yín kalẹ̀ ẹ̀ máa ṣorí burúkú ni táwọn pípù yìí dẹ̀ ń ṣe ẹ̀ ń dúró de ìjọba for what ṣé ẹ fẹ́ kí Tinubu fẹnu ẹ̀ sọ fún yín pé ogun ti dé sí yín lọ́rùn ni do you know ẹ mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ tí president bá sọ orúkọ bẹ́ẹ̀ fúnra ẹ̀ ni don't you see it ẹ̀yin ìyá olórí burúkú tẹ kú Ọ̀yọ́ yẹn ta ló yẹ kó ti wà ní gbogbo títí Ọ̀yọ́ state níwòwò kẹtì jágbà kẹtì já everywhere lọ́yọ̀ state kẹtì rí gbogbo kẹtì máa rí àwọn ìyá kẹ máa ké kiri kẹkọ ògbó ewé dání any protest obìnrin bá lead ó máa successful ni lájọ́ tọ́lọ́ ti dálé ayé yìí any protest any ogun tóbìnrin bá lead àṣà ayé máa gbà ẹgbà ọ̀run kan máa gbà because kí ni ẹ̀yin ni yá wà náà ẹ̀yin kí wọ́n ní ìyà fún kẹlọ ṣọ́ọ̀ṣì ẹ̀yin lẹ́kún bẹ̀ kẹlọ mọ́ṣáláṣí ẹ̀yin lẹ́kún bẹ̀ kẹtùlọ́lẹ̀ aláwọ̀ ẹ̀yin lẹ́kún bẹ̀ ẹ̀yin náà lẹ́tí máa kúnlẹ̀ politician
ṣọkùnrin tó wà bí politician ṣọwọ́n 1,000 ni we are busy arguing or talking about betterment ẹ̀yin náà ni ẹ̀tún dé pẹ̀lú agodo méjì ọlọ́run aṣáánú wa alògbé kò sẹ́nìbọ̀ tọ́lọ́ fẹ́ lò fún wa mọ́ báyìí ogun lọ́lọ́run fẹ́ lò fún wa because the kingdom of ilẹ̀ Yorùbá is suffering violence now only the violent to take it by force àwọn ò ní gbà àwọn òdodo ogun sẹ̀ríà kò ní dá fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò Àgbẹ̀ Gani Adams ẹ̀ ní sóríire pẹ̀lú gbogbo èrè orí burúkú tẹ̀ ń ṣe yẹ ẹ kọ̀ wọ́n lọ́rùn kalẹ̀ ẹ fẹ́ máa ẹ fẹ́ Bùkárí kọlẹ̀ mọ́ ṣe tálẹ́ kó àdúgbò ó yẹ kẹ́yìn máa dúró kí olórí burúkú nìyí ó yẹ kẹ́ máa dúró kí gọ́ọ̀mẹ̀ntì fi gún àyẹ̀kẹ́ tó pẹ̀ka tó bọ̀ta ẹ̀yin ya wa ẹ̀yin ya gbogbo ìyá tó bá tún lọ gba rice tó bá tún lọ gba búrẹ́dì tó lọ gba biscuit tó ti fẹ́ fi bá 4 years ọmọ ẹ̀jẹ̀ ẹ̀ ní sóríire. A meaningful 30-year-old Nigerian man is nothing without being a fraudster or a thief. What do you mean? Kò ní dáa fún ẹ Gani Adams wo lórí burúkú ni ẹ wọ́n ló bá tó bá tún rí ẹni fídíò tó bá FYP mi kọjá pé ẹ tíjọba bá lè fún wa láàyè kò ní dáa fún yín ìjọba fún bandits láàyè ni èyí olórí burúkú àgbàyàn. àmọ̀ràn mi fún ẹ ìwọ tó bá wà ní ipò gbogbo ilé ayé tí ẹ ń wò yìí rọ́bìṣì ni kò sérè kankan bẹ́ẹ̀ ṣe dáadáa níwọ̀nba tó bá lè ṣe kó bá tiẹ̀ lọ ṣùgbọ́n kó dórí ipò kó má pa àwọn ènìyàn kẹ́ máa fẹ̀mí àwọn èèyàn ta tight gbogbo èèyàn tó bá pa ní Nàìjíríà pátá ó wà lọ́rùn Tinubu gbogbo ènìyàn tó bá pa ní Ọ̀yọ́ state pátá ó wà lọ́rùn Ṣèyí Mákindé gbogbo èèyàn tó bá pa ní Lagos state pátá ó wà lọ́rùn Sanwó-Olú because ẹ̀yin lẹ sọ wípé ẹ lè ṣe olórí àwọn ènìyàn nígbà tí ẹ bá dẹ̀ ti lè ṣe ojúṣe yín gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ ọrùn yín náà má ti béèrè whether you like it or not. IG DSS sójà rẹ́ẹ̀pù igbá ìkòkò bàbá ìsásùn ipòkípò tó bá bára ṣe dáadáa tẹ bá ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún jayé ẹkàn ayé yín kàn fẹ́ bàjẹ́ ni ẹkàn ó kàn wù yín káyé tí yín fúnra yín bàjẹ́ kí ẹ̀yin yín bàjẹ́ kí ọjọ́ ọ̀la yín bàjẹ́ ni because ẹ lè escape ẹ ẹ̀jẹ̀ yẹn máa dúró sí fámìlì yín ó máa béèrè fún ẹ̀san kì í sọ lọ́ọ́ ló máa gbẹ̀san lára yín o ẹ̀jẹ̀ ni tó ẹ pa ló máa gbẹ̀jẹ̀ san lára yín ẹ mọyì ẹ̀mí tẹ́tí ti ṣòfò láti gba Buhari láti gba Abacha àwọn oríṣiríṣi president tó ti lọ Goodluck Jonathan Ọbásanjọ́ and so on and so forth. Promise tẹ́ ṣe fún àwọn ọmọ ènìyàn ni wípé ẹ máa sọ property wọn àtẹ̀mí wọn tẹ́ bá ti wá rí wípé ìkọ́ tẹ́ ń sọ ó ju agbára yín lọ ẹ resign ẹ̀mí mi ò gbé mọ́ ẹ tó bá lè ṣe kó bọ́ síbẹ̀ ìbọn kẹ́ máa fẹ́ mí àwọn èèyàn ta gánbù kẹ́ wá máa fẹ́ lá pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ mẹ́wàá máa ṣẹlẹ̀ ọjọ́ tó kàn máa ṣẹlẹ̀ la ò mọ̀ kò sí alágbára kankan nínú ayé everyday mo fi ń sọ gbogbo oògùn ló wà kò sóògùn àtúbọ̀tán. If what I'm about to show you does not scare you as an African and spur you to action, then I don't know what else will. Watch this video. And if so many of these countries around the world are incapable of governing themselves, then it's time for us to just put the imperial hat back on to say, we're going to govern those countries if you're incapable of governing yourselves, because enough is enough. We're done being invaded. Because our own national security risk is at stake. Exactly. National security interests are at stake. You can say that about pretty much all of Africa. They're incapable of governing themselves and benefiting their citizens because the governments there are all about looting and pillaging and lining their pockets and going shopping in Paris instead of actually making their country a better People on the left are going to watch this. They're going to say, wait a minute, Eric Prince is talking about being a colonialist again. Absolutely. Yes. Enough. Because if you go to these countries and you see how they suffer under absolutely corrupt, made-up governments that are just criminal syndicates, the people of Africa, the people of Latin America, a lot of them deserve better. Now, I've all heard it, right? These are the same white people who are talking about recolonizing Africa for a second time because we have proven to the rest of the world that we are unable to govern ourselves. When they colonized us, we said we wanted independence. They gave us a semblance of independence
Look at what we have made of the independence. We have started running away from our own countries to go to their own countries because their countries are well governed. And they have said they are getting tired of being invaded. If we can't manage ourselves, it is time for them to put on the colonial hat and come back to colonize Africa for a second time and manage Africa. Think about it. When voices like this start coming up, know that it is not one man's thought. There are many people who are thinking this way already. It is just like when you see a cockroach in your house. If you see one cockroach, know that there are thousands of cockroaches in your house. This is something that should deeply concern you as an African. But come to think of it, have we not given them enough reason to think this way about us? Look at what we have done with the so-called independence we received. We are unable to govern ourselves. And we Africans are there praying and waiting for Jesus to come back and save us. They say join political party and be politically active. You say no, your own is to pray. Go and register for vote so that when the time comes, you will sanction the evil leaders. You say no, your own is to pray. When it is time for protest, come out and protest. Hold your government accountable so that you can at least have good leadership. You say no, your own is to pray. And this is where we are heading to. When thoughts like this start arising, know that many people are thinking this way. When I watched this video, I started thinking, I said, but wait, it is looking like these people gave us this independence just so that we will suffer and then give them reason to come back and recolonize us a second time. Because when you even look at it detailedly, they are partly responsible for what we are going through. Not even partly, they are grossly responsible. They are the ones who are interfering into our politics. These bad leaders and dictators we have in Africa have been imposed on us by them. They are the ones who chose our leaders for us. They are the ones who designed this system to maintain us in debt and poverty. So their main aim was so that after we have suffered enough, they will say, okay, they will come back to us as Messiah and try to save us from ourselves. Africans, what should you do going forward? It is time for you Africans to start getting politically active. A nation you are not ready to die for cannot give you anything in return. The people we call dictators who are mismanaging our country, they are just a handful of people that have taken the country hostage. There are just few of them. If the people can rise up as one man, we will send these people out of power the same day. It's not going to take 24 hours. But the problem is, how do you get Africans to take to the streets and chase these bad leaders? Imagine a situation where we have 1 million people marching in the streets in every African capital territory where there is a bad leader or a dictator. 1 million people marching at once. No military will shoot at such a crowd. But how do we get Africans to put aside their religious differences, to put aside their tribal differences, and come together to fight for one single cause? That is the problem we have. If we don't wake up and stand up for our country, they are coming back. Thoughts like this are not anonymous. They are just signals that something big is brewing under the table. If we don't rise up as Africans to stand for our continent, I feel sorry for Africa. Look at Nigeria, for example. For a number of days now, Very Dark Man has mobilized a group of guys to go and protest to end insecurity in Nigeria. Instead of the people joining the movement, the rest of Nigerians are going about their businesses as if nothing is happening. But insecurity is a problem that affects everybody in the country. Instead of coming together and putting pressure on their government so that their government can at least provide them with security, some people are acting as if they are not concerned. As long as they have their daily bread, they are not concerned about the general interest of everybody. And this is not only a case of Nigeria. That is what happens in every country in Africa. When the protesters are few, it is just clear that they are not speaking the voice of the people. Because if it was a pain that was general, the whole people will rise. And when there are few people who stand up to protest, it is easier for the bad government to crack down on these few protesters. And when the people who are ready to stand up all have been arrested and sent to jail, tomorrow who will fight for you? Africa, you need to wise up. While we are sleeping, they are strategizing. Mo rò pé gbogbo wa láti wò ó, báwo la ṣe rí sí ojú wo la fi wò ó.
ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa fi kọ́mẹ̀ntì tí yín náà sílẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé lórí ètò wa. Èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín very dark lady olórúkọ púpọ̀ ayé ọpẹ́yọ tí mò ń jẹ́ Queen Osha Zabi lórí TikTok. Ire o, ire gidigba. Bye for now.